Agud. Ama tu komi, ama tu biskiti,
Ti o ti ijo taye olo ni ti wa ni ojo
opportunity. Tó bọ̀ àti ọmọ wa rí fíìrín ká ṣe àwọn ọlọ́ọ̀nà la tó ṣe é ọlọ́ọ̀ tó lè ta náà ìbò ṣe ti wọn náà. Ìjà nìlá rí tó ṣe tọrọ. Ẹni ló ń bá fẹ́ tó ṣe náà lẹ́bi. Tó wá jà nìlá rí tí ó gbẹ̀yìn náà lẹ́bi òní wálé yẹn mọ́. O nìkan náà dáa fún. Kò sì sí lò. Kò sí opportunity náà lò. Kíni ni ọ̀daràn òun pẹ̀lú ọlọ́run? Gbogbo opportunity tí a ní òní tí ó dà ní àwa tó lọ́run ọlọ́run kò kó jẹ́ àní o. Wájú. Wá síbi tí ìsìn òde tí ò rí lò. Lọ sí ibùmí Amẹ́tìlá ẹ̀rọ ẹ̀ṣẹ́. Wọ́n sọ sí gbàǹgà opportunity náà bọ́ mọ́ lọ. Ó tún jáde kó ọbẹ̀ wọn mú lẹ́rú opportunity ní ọbọ̀ mọ́ lọ. Bí ayé bá darí gbogbo wa náà gbọ́ lọ mẹ́jọ opportunity ní ọbọ̀ mọ́ lọ. Ibikíbi náà wà láyé ìwà sínú ayé bá a bá lọ bá a bá bọ̀ ọlọ́njá gúnlẹ̀ sí èkúté ayọ̀. Lọ sí ibò bí Ahmed náà máa ń yàṣá. Àwọn ìwà ayò jáde ní mọ́kà. Títí táwa gbé e lọ́wọ́ òun ni Ikra. Ẹ̀kọ́ àkọ́kọ́ iṣẹ́ téèyàn láti ṣe láyé. Kì í sì bọ́ fún ni. Èèyàn kì í dàgbà ẹ̀. Ẹ̀kọ́ ayé ẹ̀kọ́ ẹ̀sìn ẹ̀kọ́ lẹ̀kọ́ ń jẹ́. Ẹ̀kọ́ ti ọ̀run ní Jẹ́dẹ̀sì lákọ́kọ́ ní Kírá. Bísí Rọ́bìkà ìdàdí yìí farakọ̀ kàlọ́kà ní sáràn mi ní àlàkí ní Kírá. Kíkírá tẹ́lẹ̀ kejì ni ẹ̀kọ́ táyé. Tọ́ba kẹ́kọ̀ọ́ ọ̀run àwíkọ́ kẹ́kọ̀ọ́ ayé. Tọ́ba kẹ́kọ̀ọ́ ayé àwíkọ́ kọ́tọ̀run. Àwọn bàbá ní lọ ní. Àwọn ẹ̀rọ màá yín bá ń kàwé ẹ̀sìn owó kí ó. Atayé àtọ̀run bẹ fún Kùráìlì. Ọmọ yín bá kàwé ẹ̀sìn owó kí ó. Tọ́ba tó máa ń sìn ké ó kẹ́ni ó kàwé. Opportunity ńlá ni bọ́lá fún ni lọ́mọ. Lọ́run ìjà sí wọn lò. Ìpínlẹ̀ ti ń bọ̀. Ọmọ yìí ni wọ́n kàwé nìkan ni wọ́n dábọ̀. Ẹ̀mí bá kàwé nìkan náà dádúró. Kò sẹ́ni tó lè ṣe dádúró kó ní Kùránì. Ẹ̀mí bá kàwé nìkan náà dádúró. Níjọ́ tí ìwé bá wá ṣiṣẹ́ pin. Níjọ́ tí ìwé bá ṣiṣẹ́ pin. Ọmọ yóò wá padà sí dáadọ́ Kùránì. Tí ìwà ìlọ bọ́ lọ, wà á sópin fún Alukùránà. Bí Olúkùránì ò bá ti tí ò bá ti kọjá yìí ẹ̀, tó bọ̀wọ̀ fún àwọn tó bá bá ń wájú, iṣẹ́ yìí ló dùn sí jù. Àwọn wá tẹ̀ àwọn máa lẹ̀ àná ọgbà ń wò. Ábíwá Adémọ́kà. Díjì ilẹ̀ náà ni kó kẹ́kọ̀ọ́ kó kọ́ ẹlòmíì. Gbogbo àlàyé bàá sàbílẹ̀ omi yín náà rọ̀ sóló mímú ẹ̀ ti máa lè yàn àyà tì í. Wọ́n yóò wá lè mú lè kéta lọ wá lè kì í mẹ́ta ọ̀sẹ̀ kí. Wọ́n yìí nǹkan àánú mi nǹkan wò ló làbí. Bàbá àlẹ́ mú mi. Yẹ ti lú ilé ìwé àyàtì. Tí ìtàwá gbé lànà mi lọ, ó ní kó máa ka àmì Ọlọ́run táàrí àtàmì táàrí. Àmì táàrí ni sọ́mà àti ilẹ̀ àtòrun àtòsopọ̀ àtàwé ni àtàlìyànnú. Àmì táàrí náà ni Àlùkùránì. Tákàndá àdẹ̀dá ń ní lọ́wọ́. Kùránì gan-an bẹ̀ẹ́ bí Ọlọ́run tó gbèsè. Fi
sudore la ni na otu le ni ma ibe ni no ba ya lo fun ni ma iba se ma ke o iba se ma we iba se ma ko se se ba ko se ta mi soro yi alquran ni tembe ara ona bi se oro ni alquran oro eni ni na ma amuru na ira ara ni na hu
وجعلنا من الماء كل شيء حي أفلا Ìwámọ̀ ni ti ń bẹ láàrin.
Ayoko, tu vas a tener que no, tu vas a tener que soportar.